ìyàwó ẹ àṣírí rẹ̀, ọkọ rẹ̀ àṣírí rẹ̀. ọ̀rẹ́ wo lẹ wá ṣe pẹ̀lú ọ̀rẹ́ débi pé gbogbo àṣírí ìyàwó rẹ̀ pátá ló tú fọ́ rẹ̀? Olórí ibú lélẹ́yìn, ẹni tí ó yẹ kó fọmọ fún níyàwó lélẹ́yìn. ọ̀rẹ́ òfòwò lẹ ṣe pẹ̀lú obìnrin tó fi wá ń tú àṣírí ọkọ rẹ̀ fún obìnrin kóbìnrin lélẹ́yìn. irú àwọn tó yẹ kó gbélé kó má rọ́kọ láéláé nù. kí lẹ̀ ń jọ ń sọ tó fi wá débi pé gbogbo àṣírí ayé ọkọ tó fi dórí bẹ́ẹ̀ ń ṣe ń jọ ń bára yín lò gbogbo ẹ̀ náà ló ti tú fáwọn ọ̀rẹ́ rẹ̀ tán. a'udhu billahi minash shaitani rajim. ọlọ́kọ tó ń tọ́ bá rà òun sáré ọ̀sẹ̀ méjì, ẹ̀kan òun sáré ọ̀sẹ̀ méjì. òun á ní ọkọ tó ń súkẹ́súkẹ́ ni, ẹ dákun àti súkẹ́súkẹ́ àti garagara támpẹ̀yìn náà tí ì ṣe pé gbádùn. sẹ́rù yín lọ́yẹ kẹ́ lọ́lé ọkọ, ẹ̀yin aláìlérò tẹ́ gbọ̀n. àbí wọ ọkùnrin tó ń sọ pé ìyàwó ẹ tó bá ti ń fẹ́ pé kó súnmọ́ òun yóò máa dún ní bí ẹ yáwó, ọ̀dájú pọ̀ gbádùn. àṣírí ńlọ́kọ àtìyàwó, ẹ sì gbọ́dọ̀ da aṣọ tó nípọn bo àṣírí òun débi wípé ẹnìkan ò ní tan torchlight kó fi wá ríran rí láéláé. ẹni tí ò bá ti lè sọ ẹnu ẹ̀ kó má fẹ́yàwó kó sì má lọ́kọ. ṣé bá ra ń tó lu à ń fẹ́ ipe kó ṣẹlẹ̀ tó fi ní kẹ́ máa fẹ́ra yín nù torí pé ìyàwó tiẹ̀ ní ọkọ tiẹ̀ ní. gbàtí ìsìnkú aṣẹ́wó pàdé aṣẹ́wó, ọkọ àti ìyàwó lẹ́yìn, ẹ ṣọ́ra yín. apá kan nínú àwọn ẹni rẹ̀ ó ń gbèrò pò ń fẹ́ kọ̀ ìyàwó ńlẹ̀. wọ́n á bi léèrè ìbéèrè yìí, malladhi yuribuka minha, kí ni nǹkan tó mú ọ máa ṣe iyèméjì nípa ìyàwó rẹ̀ tó fi fẹ́ kọ̀ ọ́ lẹ̀? bàbá yìí bá dáhùn, wọ́n ní al-aqilu la yahtiku sirra, wọ́n ló ní làákà èèyàn kì í tú àṣírí. Allahu akbar. ìyẹn ni pé ńgbà tó gbèrò pọ̀ fẹ́ kọ̀yàwó, ẹnìkan wá ń bi ọ́ pé kí ló dé tẹ́ fi fẹ́ kọ̀, wọ́n á ló ní làákà kì í tú àṣírí. ìyẹn ni pé kí ló fẹ́ mọ̀ nípa àṣírí tí ń bẹ láàrin èmi àti ìyàwó mi? èmi mo fẹ́ tó wù mí, èmi náà mo sì fẹ́ sọ pé ń fẹ́ má. kí ló fẹ́ kí n túnú àṣírí? tèmi ò bá fẹ́ kọ̀kọ́ nǹkan máa parọ́ wa fún ọ ní máa bẹ̀ ọ́ ìbùkátà láti máa kí ni ṣe gan tẹ́ fi fẹ́ kọ̀. ẹ̀yin bàbá aláṣejù tẹ́ máa béèrè béèrè tí ò nítumọ̀, ẹ̀yin ìyá aláṣejù tẹ́ fẹ́ tú iṣu désàlẹ̀ kòkò ìpè kí ni ṣe gan. onílàákà kì í tú àṣírí torí pé nǹkan tí ń bẹ láàrin ọkọ àtìyàwó àfọkọ àtìyàwó. ibi tẹ́yìn bá ti fẹ́ taná wá ọ̀rọ̀ pé kí ni ń ṣẹlẹ̀, ẹ gbọ́n tètè yẹn ò yẹ kó gbọ́ tí òun náà yẹ kó sọ. táwa bá kàn ti fura mọ́ pọ́kùnrin yọ kọ ìyàwó yìí, ẹ̀bẹ̀ láàmà bẹ̀ àmọ́ pàrọ̀ wà fún mọ́kọ́. a lè máa fi sùúrù táwa náà ń ṣe ṣàkàwé, a lè fi sùúrù tẹ́lómi ṣe tá a mọ̀ nípa rẹ̀ ṣàkàwé, àmọ́ pé kí ni kókó ntí ẹ mú tú àṣírí tí ò yẹ kó tú. kì í ṣe gbogbo yẹn náà ló ní làákàyè tí ó fi dáhùn báwọn. ebi gbogbo yẹn bá ti ń bí ọpẹ ìyàwó rẹ̀ a rí i pé gbogbo gba náà ní kíní kan, ẹ̀rù sì ń bá akẹ́ mọ́kọ́ra yín pé kò sígbà tí ní padà kọ́ kí ni ṣe gan sọ fún wa lọ́ba ní kíni ẹ fẹ́ gbọ́ ẹ padà wá torí pé ó nídìí àsìkò. so àmì péyàn ọgbọ́n nù, àmì péyàn ọgbọ́n. ọ̀rọ̀ wa àṣírí wa mélòó ńlá túfẹ́ lomi tọ́wọ́ abá wa wójútùú sí wàhálà. ọ̀pọ̀lọpọ̀ wọn kàn gbọ́ wọn òwe máa wọ̀ ni, wọn ò ní parí ìjà, wọn ò ní wọ́nà bá wọ̀ yẹn ó ṣe tán, èéfín ni wọ́n máa pa, wọn ò ní paná. torí ẹ̀ kíyèsára kìí ṣe gbogbo ọ̀rọ̀ iná lèèyàn máa ń sọ, pàápàá láàrin ìwọ àtìyàwó rẹ̀. tọ́
ìgbà tí bàbá yìí wá padà kọ̀yàwó yìí sẹ́wọ̀n kí tẹ́lómi bá ti kọ̀yàwó yọ kọjá ẹni tí ń ṣiṣẹ́ ìwé ìròyìn àti ntọ́jú òótọ́ àti ìtọ́jẹ́rọ́ nínú àṣírí ìyàwó kò sí ètí ò ní sọ bàbá yìí wá kọ̀yàwó ń tiẹ̀ faqila lahu wọ́n wá sọ fún yín pé lima tallaqtaha kí ló dé tó fi kọ̀ ọ́ lẹ̀ agbọ́pọ̀ ṣàlàyé kó tó kọ̀ olónílàkà ètò àṣírí kí ló dé tó fi wá kọ̀ nísìn oní mali walimra'ati ghayri kí ló kàn mí pẹ̀lú ìyàwó ẹlòmíì Allahu akbar làákàyè ọ̀gá kí ló kàn mí pẹ̀lú ìyàwó ẹlòmíì aha ètò túmọ̀ sí pé sọ ẹnu ẹ kẹlẹ́nu ọ sọnù májè ọjẹ́ pàṣírí ìyàwó rẹ ló fi máa tàwé ìròyìn wọn náà sọ ẹnu ẹ májè ẹnu ó gbé ọ kọ ẹ pàṣírí ọkọ rẹ iná lọ́ọ́ máa tú síta àmì péyàn ò tí ì gbọ́n tó ni ẹni tí ò tí ì yẹ kó lọ́ọ́lé ọkọ tó lọ́ọ́lé ọkọ ẹni tí ò tí ì tó yàwó fẹ́ tó fẹ́ yàwó nù wọ́n bẹ nú ẹ̀kọ́ tó yẹ ká máa fún àwọn ọmọ wa èyí tí ń fẹ́ yàwó èyí tí ń lọ́kọ sọ àṣírí ọkọ rẹ Yorùbá ń lè má yé wọn ẹ fi yé wọn dáadáa ọkọ kì í báyàwó rẹ ní sáàní kó wá jẹ́ pẹ́nu rẹ̀ náà láti máa gbọ́ kí ló ṣẹlẹ̀ táyà kò ní í jẹ́ ẹni tó ṣe é pé ẹni tí wọ́n jọ ń ṣe pẹ̀lú ọkọ rẹ̀ tí ò ní fẹ́ kẹ́nìkan rá wọn ẹnu rẹ̀ lẹ́nìkan ti gbọ́ eléyìí pàtàkì